ẹ pé ọ̀tún ẹgbẹ́ra ńlẹ̀ ẹgbẹ́ra ńlẹ̀. ìró ìdùnnú mọ̀ mú wa o ìlú arẹwà olúwa mi wọ́n ti fìsákọ́lẹ̀ wọn ránṣẹ́. ṣe a kú oríire o gbogbo ẹ̀ sáà ń wọlé lọ́tún lọ́sì ọpẹ́ ni wọ́n ṣe dáadáa. wọ́n ṣe dáa púpọ̀ wọ́n ṣe dáa púpọ̀. sáàkì o ọ̀tún ẹ kú kalẹ̀. tí ìbá tún bọ̀ tí ò sí. ẹjọ́ tí mo wá bá yín lé fún òun náà ni mo mú dé. olúwa mi lóòótọ́ ló wá àmọ́ ẹjọ́ fẹnu ara ẹ̀ wí. ń gbọ́ arákùnrin. ṣe rí arábìnrin yìí aya mi ni àtijọ́ tí mo ti wá fẹ́ mò ń ṣètọ́jú rẹ̀ iṣẹ́ olùkọ́ ní í ṣe ṣẹ́wádìí gbogbo owó oṣù tí ń gbà orí rẹ̀ ní náà lé kò wá fi mí lẹ́mìí balẹ̀ wọ́n sàn ní mi láàánú ni mo ní wá sáàfin kí wọ́n fẹjọ́ rẹ̀ sùn. ń gbọ́ arábìnrin. sákì o ara olè kò rí bẹ́ẹ̀ ọkọ mi ni aláṣejù ni. ṣé ọkọ rẹ náà ní sọ̀rọ̀ lọ́mọ́jú gbére ọ̀tún àbí ẹ̀rí kọ́kọ́ mọ́ gbowó oṣù kó mọ̀ náà lé aya lórí lọ́kùnrin tó rẹwà tó tọ́sán gbọ́ndán báyìí bóyá kò mọ̀ wúlò ọkọ rẹ̀ ọ̀hún. ọ̀tún kí arábìnrin ọmọ lọ kárákùnrin ó dúró ní àbí kílẹ̀ ní mo wí. ogun púpọ̀ kílẹ̀ rí sí. tọ́ba làṣẹ olúwa mi sáàkì o. ẹ ṣeun ìyá wa. olúwa mi. mébọ́ ló láṣejù tó o bá ti wá mọ̀ pé ó yí wà padà ọmọ bọkọ rẹ lọlé àmọ́ kò gbọ́dọ̀ tún mẹ́jọ rẹ wá yín o tó o bá ṣàṣe mọ̀ṣe tẹ́ ẹ bá padà débí ìwọ nìkan lọ́ọ́ lọlé ọkùnrin yìí ò ní bọ́ ọ lọlé ń gbẹ́sẹ̀ lé kò sì sẹ́ni tí ó kábí mi ò sí Allah nìkan ni ó béèrè lọ́wọ́ mi. ire o ẹ ṣeun ìyá wa ọgbọ́n orí adé ògbé lọ́jọ́ mi ọba ti ṣe kinní báyìí ọba gbẹ́sẹ̀ lé mi nu. ọ̀tún jàtijàti àwọn aráàlú ìpọ̀ kí ló dé ń gbẹ́sẹ̀ lé kò sẹ́ni tí ó bí. kò mọ iye olúwa mi ẹ ṣe sùúrù wọn tún gbẹ́jọ́ mi wá. olúwa mi ìsákọ́lẹ̀ tàwọn kágé rẹ.